bẹ́ẹ̀ ni ìwọ ni èmi ni ẹ̀yin ni ògo adúláwọ̀, gbogbo wa pátá, gbogbo ọmọ káàárọ̀ oòjíire ní ògo adúláwọ̀. Ẹ kú déédéé wòyí o, gbogbo ẹ̀yin olùgbọ́ wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé àti lágbà tí ẹ bá ń gbọ́ wa láti iléeṣẹ́ Sampfatisfm náà ni a ti ń kàn sí yín. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olùkú yín Queen Ara ló wà lórí ètò ní ìrọ̀lẹ́ yìí bí a ṣe máa ń wá lọ́jọ́ Monday ọjọ́ ajé. Ajé àyálé wa wá o, á fi ilé wa ṣe ibùdó ní agbára ti Ọlọ́run. Ojú òní tì wá, àwa tá a wà nídàálẹ̀ àkérè oko délé. Àwọn tó wà nílé ní agbára ti Ọlọ́run, wọn á rí bá ti ṣe, wọn á rọ́nà gbégbà. Lágbára Ọlọ́run, ìgbésẹ̀ gbogbo wa kò ní báráyé nù. Ẹ ṣeun gan, ẹ kú ìjókòó. Bí ẹ bá ṣe ń gbọ́ wa ní orí YouTube wa ní Sampfatis, ẹ tún máa gbọ́ wa náà ní orí rédíò Ìjàngbara. Ẹ̀yin tí ẹ bá wà nílé, ẹ lè darapọ̀ mọ́ wa. Tẹ bá wà ní ilẹ̀ Yorùbá, ẹ darapọ̀ mọ́ wa lórí rédíò Ìjàngbara. Àbí ẹ wà níbi iṣẹ́ ni, ẹ fẹ́ máa wo fídíò ni, ẹ lọ darapọ̀ mọ́ wa lórí rédíò Ìjàngbara. Ní agbára ti Ọlọ́run, gbogbo àjúṣe fún wa o. Ilẹ̀ wa Yorùbá náà tí a fẹ́ gbà, à á gbà ní ayọ̀ àti àlàáfíà. Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, nǹkan tí a fẹ́ bá yín sọ ní èní ó pọ̀ díẹ̀. Ẹ dẹ̀ rí pé àṣírí àwọn ará bíbá yìí ó ń jáde díẹ̀díẹ̀. Ṣé à ń sọ fún yín wípé atọ́nipa ọtí òyìnbó ni wọ́n? Bẹ́ẹ̀ ni, atọ́nipa ọtí òyìnbó òun ni wọ́n. Irọ́ òun ló fi pinlẹ̀ Nàìjíríà. Àwọn tí wọ́n wà lókè tí wọ́n tukọ̀ Nàìjíríà náà, ọmọ ọ̀rọ̀ ni wọ́n, irọ́ ló bí wọn. Atúrọ́ tàbí èlùbọ́ ni wọ́n. Oríṣiríṣi nǹkan ni wọ́n ń ṣe tí à ń rí tí àṣírí wọn dẹ̀ ń tú, nítorí pé Ọlọ́run fẹ́ fi àṣírí wọn mọ̀. Ọlọ́run ti mọ̀ wípé àsìkò ti tó jẹ́ kí ọmọ káàárọ̀ oòjíire tó yẹ ká kúrò ní orílẹ̀-èdè yìí, ó wá ń tú àṣírí àwọn ará bíbá, ó ń tú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ máa gbọ́ wìnrìnwìnrìn ní ìrọ̀lẹ́ yìí, ẹ máa rí bí àṣírí ṣe ń tú. Àṣírí ò lè bo, wọn ní tí irọ́ bá lọ ní 20 ọdún, ìjọ́ kan ni òótọ́ tó máa bá a. Gbogbo àwọn tí wọ́n sọ pé wọ́n dìde, tó dìde tó fẹ́ jẹ ipò ààrẹ ní orílẹ̀-èdè wọn náà ní Nàìjíríà tó ti rà, gbogbo wọn pátápátá, èmi ò rí kankan níbẹ̀ tó jẹ́ kíni, tó jẹ́ pé tí a bá ṣe kíni, tó jẹ́ olódodo. Ṣó ti yé yín? Àti pé nǹkan tí wọ́n fẹ́ fi rule náà, Constitution 1999 is a fraud. Orí irọ́ ló wà. Gbogbo nǹkan tí wọ́n gbẹ́sẹ̀ lé orí irọ́ ni. Ẹ wo bí olúkálùkù wọn, ẹ wo bó ṣe ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Tó jẹ́ wípé ṣé tí ó bá ní kéèyàn wá vote, ẹ máa sọ nǹkan tẹ́ máa ṣe. Nǹkan báyìí la máa ṣe fẹ́yìn aráàlú. Tó jẹ́ wípé kó gbà yín gbọ́. Nǹkan tí ẹ bá sọ ní ẹnu, tí ẹ bá wù níwà, ló máa jẹ́ kí àwọn èèyàn ṣe kíni, kó tẹ̀lé yín. Ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ o. Àwọn ará bíbá yìí, owó ńláńlá ni wọ́n ṣe kíni, owó ńláńlá ni wọ́n lọ fi bribe àwọn èèyàn. Owó ńláńlá ni wọ́n lọ fi bribe àwọn èèyàn kó lè dìbò fún wọn. Ẹ rí wípé nígbà tó bá wá dìbò fún wọn tó bá wọlé, gbogbo owó tí wọ́n ti ná yẹn, wọ́n á kọ́kọ́ fẹ́ realize ẹ̀ padà ná, wọ́n á kọ́kọ́ fẹ́ owó wọn, wọ́n á kọ́kọ́ fẹ́ padà ná. Ṣó ti yé yín? Ó dàbí kéèyàn ṣòwò ni. Ṣé ẹ mọ̀ pé a máa wá kápítà ná, á jẹ́ kí kápítà òun pé tójú owó bá wá pé a máa ṣẹ̀ máa wá èrè. Èrè ni gbogbo eléyìí tí wọ́n ṣẹ̀ máa rí. Bóyá òun ni sálárì wọn ni o, àbí àwọn oríṣiríṣi tí wọ́n fún wọn lẹ́yìn wages àti gbogbo ẹ̀ náà. Ṣó ti yé yín? Tó bá jẹ́ wípé wọn ò kì í ṣerú nǹkan báyìí, tí wọn ò kì í fi owó tọrẹ, àbá rí òótọ́ ipò kéé nǹkan tẹ́ fẹ́ ṣe lélẹ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́, kó tó jíjẹ yẹn gan-an lọ́ ti máa rìn, lọ́ máa tójú bọlé ará ilé gbogbo àwọn tí wọ́n tó jẹ́ kó débẹ̀, tí wọ́n á ti máa ṣe ìná sí bàṣáwù. Tẹ́ bá rántí
kó tó di pé bàbá agbèrò àwọn kí ló ṣe ń pè leader àwọn agbèrò kó tó di pé ó gbégbá ààrẹ, kí ló kọ́kọ́ ṣe ń gbà yẹn? Ìlú Haúsá ló máa lọ. Tí nǹkan kan bá ṣe kẹ́rẹ́, a ti lọ fún wọn lówó. Tí nǹkan bá ṣe kẹ́rẹ́, a ti lọ fún wọn lówó. Tí nǹkan bá dẹ̀ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, a ṣe bẹ́ẹ̀ ni pé òun ò gbọ́ sí. Ó fẹ́ ṣọjọ́ ìbí ẹ̀ tó ṣe láàsì, ilẹ̀ Haúsá ló mà ti lọ ṣe. Ẹ jẹ́ ká máa wò ó. Ẹ jẹ́ ká máa wò ó. Wọ́n ń ba bọ̀, wọ́n ní ogún eléré, ẹ jẹ́ ká máa wòran. Nítorí pé àwọn tá a sọ fún títí àwọn tó yẹ kó bá wa dìde sọ̀rọ̀ Yorùbá nation tí wọn ò dìde sí, gbogbo yín pátápátá lẹ máa rí o. Torí pé bí ẹ bá fi lè ṣe tó wá tún fi lè dìbò ọdún kẹrin yìí, àfàìmọ̀ kó má jẹ́ wípé wọ́n tún mú wa lọ sọ́nà another amalgamation. Kọ́lọ́run ẹlẹ́dàá kó má jẹ́ kó rí bẹ́ẹ̀. Òun ni gbogbo wa ṣe ń sọ wípé kí ẹ dìde. Àìmọye nǹkan tí a fẹ́ ṣe tó yẹ pé a fẹ́ àwọn èèyàn kì í ṣèrò. Wọ́n sọ ni wípé àwọn tí wọ́n máa ń gba ìlú wọ́n lè má ju 5% ìlú yẹn lọ. Àwa ti tó nǹkan bíi more than 50%. Ṣùgbọ́n àwọn tó yẹ kó dìde tọ́mọ òótọ́ tí wọ́n mọ̀ dí òdodo tọ́mọ bá ṣe máa rìn, wọn ò dìde. Nítorí pé kí ni? Wọ́n ti jẹ dòdò, wọn ò lè sòdodo mọ́. Àwọn ọba wa, àwọn governors, ẹ̀yin senators, ẹ̀yin chairman, ẹ̀yin local government chairman àti gbogbo councillors, gbogbo yín ni mò ń bá wí o. Ẹ̀yin house of rep tẹ́ ẹ jẹ́ ọmọ Yorùbá, gbogbo yín ni mò ń bá wí. Gbogbo yín lọ̀rọ̀ yìí ń bá wí wípé kẹ́ ẹ dìde sí ọ̀rọ̀ Yorùbá. Ká a bá máa lọ sí oko ìparun, kí a bá máa lọ sí oko ìparun, kó má di pé wọ́n máa fi Yorùbá máa wá ṣe ìtàn pa pé ìgbà kan àwọn kan wà tó yẹ pé wọ́n jẹ́ Yorùbá, bó ṣe ṣèdè wa. Ibi èdè ló ti bẹ̀rẹ̀, wọ́n gbèdè lọ́wọ́ wa, wọ́n gbé English lé wa lọ́wọ́. Nígbà tá a wà ní school ní kékeré, wọ́n á ní kó má sọ Yorùbá. Yorùbá is vernacular. Ẹni tí ò bá ti lè sọ òyìnbó kò lè débì kankan. Gbogbo subject tí wọ́n ń kọ́, òyìnbó ló fi ń kọ́ wa. Even ní Yorùbá gan pàápàá, tó bá máa kọ́ Yorùbá gan pàápàá, wọ́n á tún máa túmọ̀ láti èyìnbó sí Yorùbá ni nígbà míì kó lè yí àwọn ọmọ yẹn. Wọ́n á kọ English, wọ́n á kọ Yorùbá. Torí wọ́n á kọ́kọ́ fi English ṣe first language, wọ́n á fi Yorùbá, wọ́n kọ́ Yorùbá. Ọlọ́run ẹlẹ́dàá ṣàánú wa o. Gbogbo history tó jẹ́ kí àwọn ọmọ mọ̀ kọ́ lè rò pé ibi tá a ti ń bọ̀ rèé, ibi tá a wà yóò bọ́ sí. Wọn ò jẹ́ kó ṣe history mọ́ ní school. Gbogbo eléyìí ẹ̀yin àgbààgbà, ẹ̀yin ọba ẹ̀ rí. À ń sọ fún yín, ẹ ṣe bẹ́ẹ̀ nípa ẹ̀ gbọ́. Àṣírí ń tú. Ẹ wo Àtíkù, ẹni tí ó ń bá ṣiṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó jẹ́ bíi permanent secretary ẹ̀ tó ń bá ṣiṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìyẹn ló wá tú àṣírí pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ní ìsìn. Ó pọ̀ jù, kò ṣeé kó. Ẹ fi tí ara yín gbọ́ bó ṣe jẹ́ wípé láti pé kó fake certificate ni wọ́n wà. Certificate tí ò ní, degree tí ò ní Nàìjíríà, tó wá gbé bó ṣe rí certificate Ọlọ́run nìkan náà ló yé, tó wá gbé wá sí ìlú ibi tá a wà yìí, tó wá fi wá ṣe masters. Ìyẹn lẹ̀ tí wọ́n á sọ pé kì í ṣe pé bí wọ́n ti rí pé ó like education ló ṣe ṣe, nítorí pé ó ṣàfẹ́ di president yìí ni. Ó dẹ̀ fẹ́ kó wà nínú CV òun pé òun ní masters, òun nígbà, òun láwo. Kì í ṣe pé bóyá ó fi ṣe nǹkan kan. Ẹ jẹ́ ká gbọ́, ká fi ti ara wa gbọ́. Nítorí pé ọ̀pọ̀ ọ̀rọ̀ kò kágbọ̀n, afẹ́fẹ́ ló máa ń gbé lọ. Ẹ jẹ́ ká gbọ́.
ẹ bá wa gbé sójú ìwòran ká wo alákọ̀ọ́kọ́ yẹn níbi tí ìyẹn ti ń kọ́kọ́ sọ wípé nǹkan báyìí báyìí ló ṣe owó báyìí báyìí ló kó tó wá débi oní torí méjì ni clip tá máa wò yìí àwò kìíní àwò kejì ó wá ń sọ débi pé òun mọ̀ọ́mọ̀ fẹ́ tú àṣírí inú pé kò ń ṣe ẹni tó yẹ kó díje ààrẹ rárá pé nítorí pé kí ni kò lóòótọ́ ó sọ débi pé ọmọ 31 ló bí wọn ọmọ yẹn gan wọn lọ́n fẹ́ di bílíọ̀níà sòtọ́ ọmọ 31 Àtíkù tó bá di bílíọ̀níà èèlò ló wà nínú nàìjà yẹn gan ló wà ní orílẹ̀-èdè yẹn gan kìdẹ̀ ń ṣòun nìkan ló bímọ so gbogbo ọmọ tó kù náà gbogbo ọmọ wọn náà máa sọdọ lówó àwọn mẹ̀kúnnù wà ní wọ́n wá tà wọ́n sóko ẹrú ọlọ́run ẹlẹ́dàá ọlọ́jọ́ èní á ṣàánú wa o ó yá ẹ bá wa gbé sí ẹ jẹ́ ká gbọ́ bí kí ló ṣe ń pè ẹ́ ṣọ́dìlì ẹ̀ ni àbí sẹ́kẹ́tìrì ẹ̀ bó ṣe ṣe kí ni bó ṣe tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ sílẹ̀ ọlọ́run ló mọ nǹkan tó ṣe fún ọlọ́run ló wá tì jáde gan pàápàá torí kò sí nǹkan tó lè ṣe fún un tó bá ti jóun náà ti jẹ kínní but ẹni yìí it looks like pé ẹni yẹn ti ní gbogbo record tó ní ọ̀rọ̀ kankan tó record tó yẹ pé bí secret camera ní tó record ohùn kódà voice note Àtíkù ẹ máa gbọ́ mbẹ̀ nínú kí ló ṣe ń pè tí a fẹ́ gbọ́ yìí ẹ gbọ́ voice note ẹ gbọ́ voice ẹ̀ níbẹ̀ nígbà tí ó ń bá sọ̀rọ̀ nípa owó kan láti transfer láti ibìkan síbìkan ó yá ẹ bá gbóhùn sókè. The rumors that the Senate wanted to amend the requirements for the office of president to raise the minimum qualification, and Atiku had felt that he was the target of that process, and so he had reached out to me frantically via email. In that email, he said that beyond the Senate, his children were also pressuring him, his family basically were pressuring him to run for office, and as such wanted him to acquire by any means necessary a higher certificate that would make him eligible to run for office. And so he wanted me to help him secure admission to any Nigerian polytechnic where he could purchase such a certificate without scrutiny. I secured admissions for him at Federal Polytechnic Ida and Durban Polytechnic in Abuja. He sent money and I paid his fees. But I had advised him that the scrutiny he wanted to avoid was not going to be possible because the ever-vigilant DSS were always around these schools investigating, and so there was no way he was going to avoid scrutiny. Acting on that advice, somehow he secured admission to Anglia Ruskin in the UK. I do not know how he did it, but he secured a master's degree from there. But he didn't go to school because he loves education. He went to school to fulfill his desperation of becoming president of Nigeria. In that email, he had mentioned the fact of his children forcing him, putting him under intense pressure to run for office again. I wondered why, but it didn't take too long for me to find out why. So Hawa is Atiku's daughter, one of his daughters, and she had told me herself that one of the reasons her brothers, especially Mo, whom she mentioned, would do anything for their father to become president was the fact that he knows that he must become a multi-billionaire should his father make it to that office. In her words, nothing will stop him. Now, when you put into perspective the fact that Atiku has 31 biological children, each one of them wanting to become a multi-billionaire, then you'd understand why you should be afraid of letting this family near that space. I was later to speak with Mo himself, and he affirmed what his sister told me. He said that there's no other goal in his life right now than for his father to become president, because he knows that when his father wins, his appetite will become larger. Also, these children want to emulate their father's royalty or royal lifestyle lived abroad. And so it is their dream to relocate abroad with their various families.
But they feel that the billions they already have, even by the admission of their father, they are living comfortable lives here. That those billions are not yet enough. They need more. And so they need their father to be in office so they can embezzle more money and relocate. Do you know what it will cost you, this country, for 31 children to aim to be multi-billionaires in a country where we are already short of funding for major critical projects? They'll rip Nigeria dry. You can listen to them. You don't have to take my word for it. Who complained big time about Chidoka. He said Chidoka used that his money and didn't deliver. In the end, was very bitter. You know one thing is no one started to be president because no knows that when and if Daddy becomes president, he will be a multi-billionaire. Nothing is secure. So he will bet his everything. The thing is, I don't know, Bishop, and so is Muhammad. I don't know, is very selfish, and so is Muhammad. I don't know, likes money, and so does Muhammad. Just two of them. And so it is true. And everybody wants to feel closer to that. There have been instances where I've been interested in, going for an office maybe or what, but for whatever reason, that didn't happen. But I'm just at a point where my primary interest is to see Atiku Abubakar become president. There is no secondary interest for now or tertiary interest or anything. That is the only interest I have now. Now, once they are successful, then I would say my appetite will now become very, very large. It makes sense. So that's more what I'm focused on. I'm trying to make him president, like you. Well, we try our best. Yeah. That's it of you. Let's see how things go. Okay. If I have plenty money now, I can even move my family out of this country. Money to move your family out of the country is not something you'd lack at the moment. Really? And now you just a disguise. I am my investment advisor. Do I need to be? No. I don't need to be now. You are my investment advisor, so if I have plenty money. But I move them out. See, abroad is not enjoyable if you don't have money. I agree. If you're in Nigeria, we are used to having one cook, 2 nannies, 1 driver, 1 houseboy. How many people have 5 staff? To afford 5 staff abroad, you have to be a multi-millionaire. It's not easy. And I'm not a multi-millionaire. And I don't want to be living this kind of lifestyle here, and I'm living Nigeria comfortably. Then now go abroad and be living one kind of life. I can relate. You do have a point. You understand? So, moving is one thing, but moving comfortably to match your current lifestyle is another thing. I agree. So unless it becomes essential for them to move, I'd rather not move until, if God has blessed our hustle, our struggles. How many houses remain for you now? How many houses remain for me? ṣe ti gbọ́ nísìn kọ́lọ́hún má mú wa ṣe gbọ́ nǹkan tó ń sọ ọmọ Àtíkù ló ń sọ̀rọ̀ ń bẹ̀ yẹn o ibi tó sọ̀rọ̀ dé yẹn lèmi ti máa bẹ̀rẹ̀ báyìí gbọ́ nǹkan tó ń sọ ó ní àwọn ló ń pressurize bàbá wọn wípé ó ń láti di president because they want to be rich as well ó wá sọ fún ọ́dílé bàbá wọn bóyá secretary bàbá wọn dẹ̀ ni wípé òun máa move gbogbo àwọn family òun lọ sí abroad pé ṣe òun pé 5 star lọ́wọ́n ń live labroad àwọn máa ní driver àwọn máa ní cook àwọn máa ní gate man máa ní gbogbo ẹ̀ but tí èèyàn bá fẹ́ nírú bẹ́ẹ̀ yẹn ní abroad wípé òun èèyàn láti jẹ́ billionaire
billionaire on our own expenses àbí ọ̀hún láti jẹ́ billionaire wípé so kò lè easy bẹ́ẹ̀ yẹn wọn ò dẹ̀ fẹ́ kọ́ send àwọn family wọn lọ sí abroad kéèyàn kan máa lọ gbé sí irú ayé táwa yìí ń gbé tó yẹ pé kò sí driver àwa ni driver àwa ni cook àwa ni cleaner àwa housewife àwa náà ni mother of our children you will do everything yourself kò yẹ yín òun la ṣe ń sọ wípé advanced slavery ṣe bẹ́yàn tó bá jẹ́ lé èèyàn ti ẹ̀rí ìrànlọ́wọ́ díẹ̀ tẹ́pẹ́ téèyàn bá gbàyàn náà téèyàn bá ń lọ síbi iṣẹ́ èèyàn ti mọ̀ pé òun níṣẹ́ lọ́wọ́ á dẹ̀ máa sanwó fún ọ̀wọ́n tọ́wọ́n gbà náà gbogbo wọn tó wà nílé tó dà pé wọn ò ríṣẹ́ yẹn wọn náà á ríṣẹ́ téèyàn bá wà tó bá dúró déédéé á dẹ̀ máa sanwó fún àwọn òṣìṣẹ́ kò rí bẹ́ẹ̀ ń bíbà nítorí pé ẹni tí ẹ fẹ́ sanwó fún yẹn òun náà fẹ́ san irú bill tẹ́yìn náà ń san yẹn kì í ṣe pé òun náà máa san irú bill tẹ́ ń san yẹn wọ́n á ní cut your coat according to your size to your material ní nílùú yìí you cut your coat according to your material yes aṣọ tí mo wọ̀ yìí ní ìsìn ṣe rí bó ṣe tóbi tó tó bá jẹ́ material mi ò tóbi tó yẹ tí mo fi ní long sleeve yìí màá ya ṣe ní short sleeve ni I cut it according to my material òun lọ̀rọ̀ ìlú yìí ṣòye nǹkan tóun wá ń sọ nìyẹn wípé so kóun lè kó àwọn ọmọ àtìyàwó tòun náà wá sí ìlú báyìí bó àwọn ṣe wà ń bẹ́ẹ̀ náà tọ́wọn náà máa ń gbádùn tó máa ń lọ torí àwọn náà kàn tí ní nàìjíríà ìlú ìní gbogbo náà ti lọ sí skul òun láti di billionaire Àtíkù ṣe gbọ́ tọmọ yẹn sọ pé òun bá wá technical school kan ní kí ló ṣe ń pè é l'Àbújá but kò lọ sí Àbújá yẹn òun wá mọ bó ṣe wá rí certificate tó gbé wá tó fi wá ṣe masters nílùú yìí kì í dẹ́ ṣe kó bóyá nítorí pé ìwé òun kà ló ṣe kí ni ló ṣe lọ kàwé yẹn nítorí pé ó fẹ́ fi sínú CV ẹ̀ ní bí mo ṣe kọ́kọ́ sọ lálàkọ́kọ́ ṣe rí pé àṣírí wọn ń tú ó dẹ̀ tó gbogbo ẹ̀ tẹ́ bá wo CV ẹ̀ this one this degree that this second degree is this one then the master degree wọ́n ṣe tòjọ nìyẹn torí ẹni tó bá máa qualify fún àárí àmọ́ nǹkan tí bàbá wa Jagaban náà àmọ́ nǹkan tó wọ́n fi sórí kìíní torí àkókò ń gbọ́ pé ọ̀wọ́n náà wọn ò lọ sí primary school bí tí wọ́n brilliant dé wọn ò lọ sí primary school so secondary school tí ọ̀wọ́n náà lọ secondary school tí wọ́n lọ wọn ò lọ sí primary school university wọn ò lọ sí primary lọ sí secondary university lọ́wọ́n ni wọ́n lọ ń tiwọn níbi tí wọ́n brilliant dé ọlọ́run á ṣàánú wọn ẹ máa fi rọ́ wọ́n nílé tá a bá fi rọ́ mọ ìrì ló máa wó ìrì ló sì máa wó because Nigeria is not a nation it's not ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ wà ń bẹ̀ tẹ́ ẹ̀ ń tukọ̀ ẹ̀ àti constitution tó fi ń tukọ̀ ẹ̀ irọ́ ni constitution tó máa suit wọn kan tó máa fìyà jẹ wọn kan òun ni so kí ló ṣe wá jẹ́ tí àwọn tó ń jìyà yẹn máa sọ pé ibẹ̀ lòun fẹ́ dúró sí kò possible ẹ sì máa rí ọmọ Amẹ́ríkà nǹkan màá fẹ́ kí ẹ fetí balẹ̀ kẹ́ ẹ gbọ́ nǹkan tó bá sọ Washington ní Sunday amen bóyá Dennis Washington or something Washington ṣá lórúkọ bọ̀bọ̀ yẹn màá wò kí ó tó di pé mo kúrò lórí ibi báyìí mo kú Washington lórúkọ ó yàn gígọ́ngbà tó sọ̀rọ̀ yẹn ẹ gbọ́ nǹkan tó sọ torí pé kò sí àwa dúdú nílùú wa gan a fẹ́ràn ara wa wọn ò dẹ̀ fẹ́ wa níta èèyàn bàbá tí ẹ fẹ́ yàn ń ta ṣebí nínú ilé nínú ìlú tí wọ́n tó lòun ní nínú ìlú ẹ̀ wọ́n á fẹ́ràn ẹ̀ ṣùgbọ́n àwọn òyìnbó yìí náà ni wọn ò fẹ́ kí dúdú lọ sókè àgbà àwọn olóde ń lò àwọn olórí wa yìí nígbà tó bá ti gbé rọ́lé yín lọ́wọ́ tí wọ́n ti sọ fún wọn pé àfún yín lágbára àti ìlẹ́yìn ẹ̀yẹ má wọ́rí ẹ̀yẹ ṣàmọ́ wọn ẹrù ẹbí yín wá tẹ́ ẹ bá ti tà wọ́n fáwa
tẹ́ ti kó nǹkan ọ̀rọ̀ yín wá ẹ wo nǹkan tó lọ ní nǹkan bíi ṣé last week ni tí wọ́n sọ wípé ìkan nínú àwọn tí wọ́n gbé gbá ìjíde ìje yìí pírẹsidẹ́ǹtì Obi wọ́n níyẹn sọ wípé wọ́n ní Tinkan Island mi ò tí ì rí story yẹn ẹni tó bá rí mẹ kó máa sọ fún mi pé òun ti kó máa sọ fún mi pé yes Tinkan Island wọ́n sọ wípé ó wà ní bó ṣe wà ní Naija yẹn wọ́n ní bí ìbáyìí ní head office ẹ̀ wà o ní UK ẹjọ́ nítorí tọ́lọ́run ẹ máa wòye tax tí wọ́n máa yọ níbi tó yẹ pé àwọn tó wà nílùú yìí wọ́n ti ń gbé even BT British Telecom ọ̀wọ́n ní gáàsì ní o ọ̀wọ́n ní electricity ní o wọ́n ń gbé business wọn jáde nílùú yìí ní nítorí kíni torí inflation torí kọ́ lè san cheap wages fọ́wọn èèyàn gbé lọ sí India wọ́n gbé lọ sí China wọ́n gbé lọ sí Ukrainian ọ̀wọ́n Europe countries yẹn náà gbé lọ so that wọ́n á sọ owó tó máa sọ fọ́wọn òṣìṣẹ́ wọn tó máa sọ bí nǹkan bí 2,000 3,000 fún òṣìṣẹ́ bí wọ́n máa sọ bí nǹkan bí £200 fún Ọlọ́run ẹ̀yin wá gbọ́ ọ́fíìsì tiyín ẹ gbé wá síbí àwọn tó wà lọ́fíìsì bíbáyìí definitely owó tí àwọn èèyàn ń gbà bíbáyìí ni wọ́n máa gbà táàsì tí wọ́n máa yọ ní bíbáyìí kò ní ṣe kékeré why tí ọ́fíìsì Tinkan Island ti seaport wa tó wà níbí torí kíni torí olè jíjà yìí náà ni nígbà táwọn ilé bá ti yọ kò mẹ́ni kún tó ti yọ tó máa yọ nínú ẹ̀ yìí tó kù ńkọ́ wọ́n á dá padà sílé bóyá bíi 30% á padà sílé irú ayé wo la wá yìí kọ́lọ́hún ẹlẹ́dàá ọlọ́jọ́ èní kó gbala aláwòore kó gbótọ́ ọmọ Yorùbá kọ́lọ́hún kó ṣàánú wa ká bọ́ lóko ẹrú kó sí bá ṣe lè wà nílùú onílùú tó lè dàbí ilé àwọn tó wà nílé gan kò síṣẹ́ kò sí nǹkan kan inú wọn ò dùn most of them àti jẹun ojúmọ́ ọ̀ràn ní òun ní gbogbo èèyàn lójoojúmọ́ ayé yìí plane tó ń wọ ìlú yìí ní ojúmọ́ kan mi ò exaggerate lójúmọ́ á tó 10 mi ò exaggerate kí ẹ wá wo èèyàn mélòó tó ń wọnú ìlú yìí mi ò exaggerate o á tó 10 mo ṣe fojú ká yìí British Airways Virgin Alitalia èwo ló tún lọ dáadáa níbẹ̀ yẹn náà Egypt Air èwo ló tún máa ń lọ dáadáa yẹn wọ́n pọ̀ torí ìjọ́ kan mo kàn wò ó wọ́n tó 10 tí wọ́n ń lọ Lufthansa ìyẹn náà máa ń lọ ojoojúmọ́ lọ́wọ́n arábí dẹ̀ máa ń lọ ẹ wọnú Egypt yẹn á lọ dúró bíi orí 24 hours wà bẹ́ẹ̀ ní ìrìn tó jẹ́ kó gbà wá ní 5.5 hours kò pé 6 hours tí a bá fẹ́ lọ láti bí báyìí lọ sí US New York 7 hours ni lọ́wọ́ yìí tí ò sọdún tí ò sí nǹkan kan a lè rí ticket 300 and something £400 tó bá jẹ́ African country ni ẹ lọ wo tíkẹ́ẹ̀tì yín sìn yìí tíkẹ́ẹ̀tì ẹ̀ tí wá wọ́n ní ìsìn látìgbà tí inflation ti ṣe tíkẹ́ẹ̀tì tí wọ́n nígbà tí tíkẹ́ẹ̀tì ò tí ì wọ́n yẹn bá a bá rí tíkẹ́ẹ̀tì New York tó jẹ́ 7 hours ní 450 a máa rí ti Naija a máa rí for 800 ilé ayé wò la wá yìí nítorí exchange wa ni because ìyẹn ò tí ọ̀rọ̀ ọjọ́ mi tún lélẹ̀ torí mi ò fẹ́ pẹ́ lórí ètò lénìí mo sọ fún yín pé méjì ni fídíò yìí and the second video ẹ bá wa gbé sí second video ti Abacha ẹ bá wa gbé sí kẹ́ ẹ gbọ́ bí wọ́n ṣe ń ṣe owó ṣé ẹ ti gbọ́ bó ṣe ti ọ̀rọ̀ education àtọwọn ọmọ ẹ wá gbọ́ ńgbà tó wà lọ́fíìsì ẹ bá gbọ́ bó ṣe ń ṣòwò
My name is Michael Achimugu, former media aide and facilitator to Alhaji Atiku Abubakar. I am here to issue a very firm note of warning to his spokespersons and aides. I was there before some of you, and I'm more competent and meticulous than the most of you. This series is a battle for the redemption of the soul of Nigeria. It's nothing personal. And this is why, out of respect for the cordial relationship I used to have with His Excellency, I am holding and will continue to hold back evidences that are capable of tearing the very fabric of this nation. Things that the Waziri himself has said, plans that he has had that will be detrimental to the well-being of Nigerians. I'll hold back most of those things and only speak to Nigerians about the things that can guide them, help them understand why they should not vote for Atiku for president of Nigeria. If any one of you, however, comes at me, defames my character, then there will be the greatest unleashing of evidence Nigeria has ever witnessed since 1960. Hello, my great and wonderful people. How una dey today? I hope all of una dey well. Sorry, remember the slogan. Say anytime when you be say they hear or say with they laugh from the beginning of our broadcast like this, no say everything don't spoil. Fire don't they burn for everywhere. Atiku is on the run. The former aide of Atiku Abubakar don't finally come outside to expose every details of corruption when it be say Atiku Abubakar cover up during the time of Olusegun Obasanjo, when it be say EFCC for inside this country, Nigeria, take all their years to investigate when it be say they not get any result. And the reason behind all those secrets, when it be say EFCC, no fit a whole Atiku Abubakar. When it be say Olusegun Obasanjo come outside, they tell us say Atiku no be human being. A lot of us not believe Obasanjo, right? Now, he own personal aid don't come outside to open up everything. Conversation when it be say he with Atiku gets, and also the one we say Atiku they explain to them the cover of those secrets, all of them we get them. Will they play to you one after the other? Take your time, be patient with this very video, and help us to like this video so that YouTube will also equally recommend this video to each and every one of us all over the world. The more this video get likes, the more YouTube they recommend them to people. Now their own policy now it be that very one, because video like this need to reach every Nigerians anywhere when be say with day a time like this when it be say all of us ready to choose who will be our next president. Here, this first video will come back for the second one, which is the full conversation between this same man and Atiku. You will hear them one after the other. We'll come back. My name is Michael Achimugu, former media aide and facilitator to Alhaji Atiku Abubakar. I am here to issue a very firm note of warning to his spokespersons and aides. I was there before some of you, and I'm more competent and meticulous than the most of you. This series is a battle for the redemption of the soul of Nigeria. It's nothing personal. And this is why, out of respect for the cordial relationship I used to have with His Excellency, I am holding and will continue to hold back evidences that are capable of tearing the very fabric of this nation. Things that the Waziri himself has said, plans that he has had that will be detrimental to the well-being of Nigerians. I'll hold back most of those things and only speak to Nigerians about the things that can guide them, help them understand why they should not vote for Atiku for president of Nigeria. If any one of you, however, comes at me, defames my character, then there will be the greatest unleashing of evidence Nigeria has ever witnessed since 1960. Of course, I know that attempts will be made on my life. You can kill me. It's all good. But Nigeria is more important than one person, than this individual. And this is why my lawyers have been well briefed. In the event of my death, if anything touches a strand of hair on my body, then my lawyers will unleash everything in my arsenal. Do not aggravate issues for Atiku by aggravating me. I have thought about this long and hard before I decided to speak up. I've been silent for a long time, but I have children. All of my viewers have children. You have families that will be affected if you make the wrong choice in 2023.
in all good conscience, I will not sit back and let this happen without speaking about what I know. I will once again say to Nigerians that as you watch and listen to the sequels to this first episode, make decisions that will be good for you, your family, and the future of this country. Alhaji Atiku Abubakar is not that person to vote for. And I say this because I know it. Thank you. All right, my great and wonderful people. I believe say all of you don't hear that brief introduction. And it call and say na series, which is you go get part 1, part 2, part 3, part 4, if there be any need for anyone. I know say it would be difficult for Nigerians to comprehend all these things. Now, may we take you to the part 1, where it be say this same man and Atiku for engage in raw conversation, where it be say Atiku Abubakar, the presidential candidate of People's Democratic Party, for open his own mouth by his own self with this same man to review the full details on how it be say it put this Nigeria for inside deep darkness, inside hole, and the people when it be say he join hand with to they carry out all these evil acts when it be say no agency for inside this nation will fit trace. Hear it by yourself. We'll come back for more. On the 13th of June 2018, there were serious corruption allegations flying all over social media about 100 million naira bribe that had been given to Atiku Abubakar by the then Plateau State Governor Joshua Dare. By the direct personal admission of the governor, he had given 100 million naira to Atiku. For this reason, the governor was found guilty and was sentenced to jail time. I needed to know what the truth about the allegation was before proceeding to plan a defense strategy. And so I reached out to my then principal, Atiku Abubakar, via email, asking him, the details of the issue and how to proceed. And so he had told me that in his reply that, that money had been paid into an SPV. I didn't know what an SPV was, so I asked him. And so he gave a brief description, but since it was obvious I wasn't quite, I didn't have clarity, he put a call through to me on that same day. On my blog, you'd find the phone number that he had used to call me on that day and the number I was also using by which I had received that call that day. And in his call, in our conversation, he admitted to having advised his then boss, President Olusegun Obasanjo, against what he called open corruption, stating that he practiced corruption by stealth or corruption by SPV, if you will. Went on to explain in further strategy meetings that through those SPVs he, Atiku Abubakar, had set up. Don't forget that he was in charge of the economy, and every monetary transactions had to pass through him, and they had used those SPVs, to fleece Nigerians, using those monies for private businesses, to settle their friends and political issues as well. That particular conversation gave me a little insight into the truth about my boss, my then boss, and all of the corruption allegations against him. It also opened my mind to the knowledge that the reason he's always been confident in defending himself, in allegations of SPV by telling Nigerians, "Show me evidence if you have any against me," is because SPVs, these companies he had set up by himself, had placeholder directors. So nothing could ever be traced back to him directly. That's why Atiku is always confident about corruption allegations. But it also forced me to begin to investigate deeper, the man that I was serving at the time. Listen to the conversation between me and him. Excellent, sir. Yeah, Mike. Yes, sir. How can you ask me what is SPV? Well,
I don't know what SPV is, and I need to be sure before I start arguing with these people. SPV is a special purpose vehicle. In other words, is a company they incorporate to carry out certain, activities. Okay, sir. You see, what happened was when we came into, the office, and I advised the president against, open corruption. Yes, sir. I told him, I said, give me 3 people you trust. Yes, sir. And I will prepare 3 companies for which they will be the subscribers, or rather the directors. Okay, sir. So that, if there is any contract that we give, they will act like consultants, yes. and then they are given a fee. Yes, and sir. that fee is what we now use, to fund the party instead of, engaging open. So he gave me the names of Fashawe, Andy Uba, and the late this guy, from Borno State, who died in that plane crash. Trying to the 3 of them. Okay, sir. So I now incorporated companies and I put them as subscribers. Yes, sir. And one of the companies was Marine Floats. Yes, sir. So when this governor sent a donation to the party, now he sent it to Marine Floats. So it was paid into Marine Float. Yes, sir. And one of the subscribers of Marine Float was Otumba Fashe. That account was very well investigated by EFCC to see whether, there was any vision. They found out that there was nothing. Yes, sir. So that was where the 100 million went to. It did not go to Atiku Abubakar. It went to Marine Float. And Marine Float was an SPV, special purpose vehicle, created, as a consulting company. So okay, sir. that was the way I handled it. Okay, sir. Yes. So that was what I briefly tried to explain to you. No money was given to Atiku Abubakar. It's okay. These people, as the time draws closer, they keep coming up with a lot of issues, and one needs to be able to have a few facts to be countering them immediately. Yes, sir. No problem, sir. I will tackle him later tonight. They should go and check. The money was not paid to Atiku Abubakar. The money was paid to a company called Marine Float. Marine Float, yes, sir. Yes, which and Marine Float was one of those 3 companies, Yes, sir. So, he did state categorically that you own Marine Float. There is no way I can own Marine Float. Let them go and check the certificate of incorporation or articles of association to find out whether I own Marine Float. Okay, sir. That's all. That's all. No problem, sir. Thank you so much, Daddy. I really appreciate it. All right. Yes, sir. Thank you. Yes, sir. Thank you. Bye. All right, my great and wonderful people. I believe say all of you now don't listen to the details of everything. And he called this one part 1. Which is to say, for the introduction, when he say give us, he say he hold back some things. He know say these people that will come after in life. But when he be say he reach to that very extent, he old lawyer get everything when he be say he need to release to Nigerians. And the only message when he say one set a lawyer way. Yeah. Sherry, kí Ọlọ́run kó wà pẹ̀lú wa ni. Ṣé ti gbọ́? Bí gbogbo wọn ṣe ń jalè nìyẹn. Bí gbogbo wọn pátá, even òbí tẹ lérò pé innocent. Bí gbogbo wọn bó ṣe ń jalè nìyẹn, ẹ̀yin obedient fools. Or ẹ̀yin certificated morons, bí brother mi ṣe máa ń sọ. You are obedient fools. Bí gbogbo wọn ṣe máa ń jalè nìyẹn. Ṣé rélè? SVP. Special purpose vehicle. So under ẹ̀ wọ́n lóríṣiríṣi companies tó dẹ̀ pé òun ló ní. So òun ló ṣiṣẹ́ pọ̀ wọ́n FCT wọ́n FC kí ló ṣe máa ń pè wọ́n. Wọ́n wà díẹ̀ títí.
wọn ò rí àwọn FCC wọ́n wádìí ẹ̀ títí wọn ò rí because kò sí lọ́ndà orúkọ ẹ̀ wọn ò dé lè trace ẹ̀ kan orúkọ ẹ̀ EFCC ẹ ṣe àwọn EFCC wọn ò lè ever trace orúkọ yẹn kó kàn wọ́n ti ṣe kí ni wọ́n ti bò mọ́lẹ̀ pẹ̀lú orúkọ ó lè jẹ́ wọn girlfriend wọn ló máa fi sí ó lè jẹ́ wọn cousin wọn ó lè jẹ́ ẹ tó forúkọ ẹ̀ sí gan lè máa mọ̀ wọ́n á kàn create orúkọ ẹ̀ gan wọ́n á fi sí because ẹ tó wá forúkọ ẹ̀ tó ẹ tí ẹ bá kàn forúkọ wọn sí òun náà rí wọn lẹ́pàá torí olè ló mọ̀ sí olè tán ni olè gbé olè gbà á ni tó ti yé yín so wọ́n á kàn create orúkọ kan they created the EFCC during Obasanjo tenure yes so bó ṣe ń ṣe nìyẹn olúkálù ṣọbásanjọ́ ni ò jalè ni òun tó jáde ní ìsìn tó ń jalè Operation Feed the Nation ìjọba tún gbédè wọ́n ń sọ fún wa nípa iṣẹ́ àgbẹ̀ kébi má pa wá lẹ́yìn ìwà ọ̀la ṣé bí òpó ọmọ Yorùbá báyìí ní ìsìn bàbá Ọbásanjọ́ tó ń tàṣírí èèyàn kan ẹ̀yin pàṣà ṣé ẹ̀yin náà Operation Feed the Nation ṣé ẹ̀yin lẹ ní ṣé ẹ̀yin lẹ ní ẹ̀yin kọ́ lẹ ní ìjọba owó ìjọba ló fi ṣe ńgbà tó dẹ̀ yá ó di tiyín ibẹ̀ lẹ́jọ́ kò sí ní ìsìn tẹ́ ń jẹ mùlà ẹni kébi má pa lẹ́yìn wọ́ ọ̀la wọ́n rọ́wọ́ síbẹ̀ ilẹ̀ wà ń bẹ̀ rẹpẹtẹ bóyá lẹ̀tẹ̀ mo dẹ̀ ṣọ́ọ̀pù ilẹ̀ yẹn wọ́n gbà lọ́wọ́ wọn kan ni tí wọn ò ní sanwó tó máa níjọba ní ìdí ilẹ̀ yẹn ó di ti bàbá Ọbásanjọ́ gbogbo wọn bó ṣe ń jalè jọ olè kékeré olè ńlá olè medium gbogbo wọn pọ̀ ń bẹ̀ national cake bó ṣe ń pin mọ́ra wọn lọ́wọ́ nìyẹn. Ọbásanjọ́ return all stolen fund to be clean. Lápá abo kí Ọlọ́run ẹlẹ́dàá kó ṣàánú wa ni bó ṣe wà káàkiri nìyẹn ṣe bá ṣírí eléyìí ló ń tú yìí àṣírí ọ̀tọ̀ màá tún ń rè ní ìsìnkú rò pé ńgbà tí àṣírí tú ẹ mọ wọn ṣe ná ẹ mọ ohun tí ọyẹ kí lọ ṣe ń pèsè wọn ló ní ṣé heart failure ló ní ni àbò ní high blood pressure ní àbò ní kíní kan attack ní ṣá ó ti wà ń bí ọmọ àgbẹ̀ náà wà lélẹ̀ wọn á máa wòran lọ́hùn nǹkan tá a sọ yẹn tó bá yẹ kó fẹ́ investigate àyà tẹ̀ pa sí ìbàyìí so that wọn ní arrest ẹ̀ ló bá tán bó ṣe ń ṣe nìyẹn kọ́lọ́hún ẹlẹ́dàá kó ṣàánú àwọn tí wọn wàá ṣẹ̀ tí wọn bá wọn kówó jẹ tí wọn máa sọ pé ìtẹ́ ìṣe yóò dáa ẹ yé pọ̀ wọn ọ̀ràn mi ẹ yé fipá bá wọn lò ẹ yé lọ sóko olóko kẹ́ ẹ lọ jókòó olóko ẹ má fìyà jẹwọ ọ̀wọ́n ọlọ́mọ wá ṣígun sí àwọn ọmọ ọlọ́mọ tó máa sọ pé àwọn fẹ́ lọ sí rálì láti ṣe jàǹgbára self determination ọ̀wọ́n ọlọ́mọ máa lé káàkiri Ọlọ́run á dáa fún yín ọwọ́ tó yẹ kẹ́ ẹ mú ẹ ní mú jẹ́ta fẹ́ ṣe rálì mọ́tò tó rẹpẹtẹ ni tí wọ́n tán láti lọ síbẹ̀ láti máa lọ ṣe oríṣiríṣi fáwọn èèyàn wọ́n mọ̀ bí tán máa lọ ní ìsìn wọn ò ní gbàbẹ̀ lọ o ìtókùbí tá à ń lọ òun ni ọ̀gá wọn ní Central Bank òun náà wà bíbá yìí nísìn àṣírí òun náà ti tú àṣírí ti tú o bí àṣà àbúrò mi kan àṣírí tú òun lọ̀gá wọn ní Central Bank báyìí nísìn ìyẹn náà òun náà wà ń bí wọ́n lọ́wọ́ EFCC wọ́n lọ sí ọ̀dọ̀ ẹ̀ lénìí wọ́n lọ visit ẹ̀ yes wọ́n lọ síbẹ̀ wọ́n lọ sí Central Bank lẹ́nìí wọ́n lọ dúró síbẹ̀ wọ́n lọ sí gbogbo ọ́fíìsì ẹ̀ ikú kó má wọlé ìyẹn la máa fi kásẹ̀ ètò yìí nílẹ̀ ó yá ẹ bá wa gbé sí ká gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ èyí leléyìí ìròyìn ní yàjò òun leléyìí èyí leléyìí ṣẹlẹ̀ on the 16th of January 2023 16 lè ní o bàbá wa tẹ́ fi 17 sí today is 16 èyí leléyìí ṣẹlẹ̀ so kọ́lọ́hún ẹlẹ́dàá kó máa fìṣọ́ ẹ̀ṣọ́ wa ni Nàìjíríà yẹn wọ́n ti gbẹ báyìí
ṣùgbọ́n ẹ̀yin ará mi ẹ̀yin èèyàn mi ó yá ẹ jẹ́ ká gbọ́ kókó inú ìròyìn eléyìí èyí leléyìí ṣẹlẹ̀ ìròyìn ní yàjóyàjó wọ́n ti lọ sí lọ́fíìsì ẹ bá gbóhùn sókè ẹ jẹ́ á gbọ́. ni wọ́n gbéra lọ sí báńkì DSS lónìí ni wọ́n gbéra lọ sí báńkì àgbà orílẹ̀-èdè yìí CBN láti lọ gba ibẹ̀ kan ò léléyìí tí wọ́n dí ẹnu ọ̀nà èyí tó wọ ọ́fíìsì báńkì ẹni tó jẹ́ ọ̀gá àgbà báńkì ọ̀hún Godwin Emefiele láti dí gbogbo ẹnu ọ̀nà ọ́fíìsì rẹ̀ pa wípé Godwin Emefiele tí ó jẹ́ ọ̀gá àgbà ilé ìfowópamọ́ CBN orílẹ̀-èdè yìí kò ní àǹfààní láti wọ inú ọ́fíìsì rẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé nínú ọdún tá a lò kọjá lọ yìí ni Godwin Emefiele tó jẹ́ ọ̀gá àgbà fún ilé ìfowópamọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà CBN ló gba ìsinmi lẹ́nu iṣẹ́ ẹlẹ́ẹ̀kan lọ́dún èyí tí wọ́n máa ń gbà tó sì gbéra lọ sí ilẹ̀ òkèèrè láti lọ rèé fún ara ní ìsinmi. Wọ́n ní àsìkò tó yẹ kí Emefiele kó dé padà sí orílẹ̀-èdè yìí láti bẹ̀rẹ̀ iṣẹ́ ni kò dé tó sì jẹ́ pé ọjọ́ ọ̀hún ó ti lé sí ọjọ́ èyí tó yẹ kó padà sí ẹnu iṣẹ́ o àti ẹ̀sùn kan eléyìí tí iléeṣẹ́ DSS tí wọ́n fi kan Emefiele wípé pẹ̀lú bí àwọn jàǹdùkú ṣe ń da orílẹ̀-èdè wa Nàìjíríà láàmú ó dàbí ẹni wípé ó lọ́wọ́ sí ìtìlẹ́yìn àti fífi owó ṣe ìgbárùkù ti ìdúkùkù mọ́ni èyí tó ń wáyé ní orílẹ̀-èdè wa Nàìjíríà nínú ọdún tó kọjá lọ yìí ní àjọ DSS ni wọ́n lọ rèé gba àṣẹ nínú ọdún tó lọ ní àjọ DSS ni wọ́n fẹ́ gbé Godwin Emefiele látàrí àwọn ẹ̀sùn yìí ṣùgbọ́n tí ilé-ẹjọ́ kan èyí tó kalẹ̀ sílùú Àbújá tí wọ́n dá wọn lọ́wọ́ kọ wípé kí wọ́n má ṣe gbé ìgbésẹ̀ náà ilé-ẹjọ́ gíga ọ̀hún sọ wípé nínú oṣù kejìlá ni wọ́n fi ọwọ́ àjọ DSS ni wọ́n ní kí wọ́n dá ọwọ́ ọ̀hún kọ́ o kí wọ́n fi Emefiele sílẹ̀ ṣùgbọ́n lónìí ti ṣe ọjọ́ ajé ọjọ́ 16 nínú oṣù kìíní ọdún 2023 ni àwọn DSS ni wọ́n gbéra ò pẹ̀lú ọkọ̀ èyí tó tó 20 pẹ̀lú àwọn ìbọn àti àwọn ènìyàn tó ní ṣe pẹ̀lú ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà láti olú-iléeṣẹ́ wọn nílùú Àbújá ni wọ́n lọ sínú iléeṣẹ́ ìfowópamọ́ àgbà orílẹ̀-èdè yìí CBN láti lọ dúró sí ẹnu ọ̀nà Godwin Emefiele wípé kò ní àǹfààní láti wọ́fíìsì ọ̀hún bákan náà gbogbo àwọn òṣìṣẹ́ rẹ̀ pátá ni wọ́n dá lọ́wọ́ kọ́ o tí wọn kò ní àǹfààní láti wọ inú ọ́fíìsì Godwin Emefiele tó jẹ́ ọ̀gá àgbà fún ilé ìfowópamọ́ CBN ti orílẹ̀-èdè yìí. ẹ̀yin ará ìròyìn fẹ́lí. òun nìyẹn ẹ ṣe rí báyìí ṣe rí nǹkan tá à ń sọ nìyẹn àní gbogbo wọn pátá olè ni wọn olè ńlá ni o tí òun ṣolè kékeré o olè ńlá gan gidi àwọn agbéwìrì òun ni wọn èyí tèmi mọ̀ tí ó lè má jó òótọ́ òun ni ìsọsọ pé ó lọ́wọ́ nínú ó ń fọ àwọn tẹrọrìstì ó ń fọǹdì wọn yẹn irọ́ ni wọ́n fẹ́ẹ́ fi ròbẹ ẹ ni irọ́ ló ń pa torí òun mo rò pé kírísítẹ́nì ni Godwin Emefiele kírísítẹ́nì ló máa jẹ́ ó ti ẹ̀ ṣe jẹ́nu tẹ́rọ́rìstì tó bá ń wá tẹ́rọ́rìstì kó máa lọ sọ́nà north southern lòun sọ pé ó lọ́wọ́ nínú ẹ̀yẹn irọ́ burúkú ni kò lọ́wọ́ nínú ẹ̀ ó ṣeé ṣe kó jẹ́ pé astagafurula ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n ti fẹ́ Fúlàní kan tó fẹ́ gbé síbẹ̀ so wọ́n ń wá ọ̀nà bó ṣe máa gbé ọmọkùnrin kúrò tó máa gbé Fúlàní síbẹ̀ ìwọ̀nba tó bá kù bẹ̀ kó lè kó because mo rántí pé deputy bàbá yìí ó sọ wípé a ní owó kan mo rí ní last week tó sọ wípé a ní owó kan tó bá di next bóyá before the end of the week máa treat matter yẹn fún kí ló ṣe ń pè láàrin ọ̀sẹ̀ yìí lágbára Ọlọ́run ó ní a ní owó kan bóyá 73 or 83 trillion or billion ló pè wípé owó yẹn dollars wípé owó yẹn ó lè san gbèsè wa wípé ó dẹ̀ wà nínú àkáǹtì kan wípé òun fẹ́ rí president wọn ò gbé ọmọ northern náà ni mo bóyá Hausa ni àbí Fúlàní tó bá lọ sọ fún president pé ó wà níbẹ̀ owó yẹn wọ́n máa kó lọ sí Nìjéè ni àní gbọ́n pa ẹ̀ mọ́ kọ́lọ́mù má fìyà jẹ wá ṣe arọ́rọ̀ Yorùbá ẹ̀yin Yorùbá má wọ́rí o ẹ má tiẹ̀ ṣèyọnu torí pé ọ̀rọ̀ Yorùbá ọ̀rọ̀ wọ́n dàbí irun ni ọ̀rọ̀ Yorùbá owó wa ajé wọn máa lájé ni wá
a ní nǹkan àlùmọ́ọ́nì tá a lè sọ owó gidi tó jẹ́ pé kódà ibi tí Ọlọ́run kẹwàá dé nǹkan míì àti ìmọ̀pọ̀ wà lórí ilẹ̀ wa tó yẹ pé nígbà tá a bá gbà tán tọ́lọ́run bá fún wa ní gbogbo ẹ̀ tán ní gbogbo ẹ̀ máa wúyọ ṣé ẹ rí bó ṣe ń kó yẹn ẹ rí ibi tí irun ti ṣaláì wù mọ́ ó máa wù pé wá ní ẹ orílẹ̀ pa kópa láàrin ìwọ̀n á sì wà ní gbogbo orí òní pátán tó bá tiẹ̀ wá jẹ́ pé wọ́n á gé lórí wá pa wọ́n á sì fi sílẹ̀ fún á dẹ̀ máa wù irun ni ọ̀rọ̀ irun lọ̀rọ̀ ajé wa wọ́n kàn ń gé ni kò lè tán á máa wù sí ni ọ̀rọ̀ wa ó dẹ̀ dàbí spring ni tí wọ́n bá gbé ẹsẹ̀ lé ọmọ Yorùbá báyìí ẹni ọ̀pẹ tó gbẹ́sẹ̀ lé spring ara máa ru ara máa ní kò lè gbé síbẹ̀ pẹ́ títí lálẹ́ kó wá sùn síbẹ̀ bó bá gbàgbé sùn spring yẹn á fò sókè ni tó bá dẹ̀ ti gbé ẹsẹ̀ kúrò tó bá ti gbẹ́sẹ̀ kúrò ní spring á tún padà síbi tó wà báyìí ni a máa bá ṣe lọ ní bọ́rọ̀ ọmọ Yorùbá ṣe rí nìyẹn o òótọ́ ni mo sọ fún yẹn lọ gbà bẹ́ẹ̀ tí a bá gba ìlú wa gbogbo ẹ̀ máa ṣeé ṣe fún wa lágbára Ọlọ́run àdúrà àti ìgbìyànjú òun la need kò ń ṣe àdúrà nìkan àdúrà àti ìgbìyànjú ni bí ọba ti ń ṣe yá àláò kó máa ṣe yá àyàsẹ ni pé ká máa plan strategic báyìí la ṣe máa ṣe àwọn olórí wa Ọlọ́run á dẹ̀ fún wọn ṣe mo dẹ̀ kọ́ wọn dúró gbogbo bó bá ṣe máa jẹ́ gbogbo bó ṣe máa rí ṣe bó ṣe máa rí gbà ní agbára ti Ọlọ́run á jẹ́ kí ni á jẹ́ kó ṣeé ṣe fún wa èyí tó kù òun ni bàbá Ọbásanjọ́ ẹ wá wo kí ni kò fẹ́ dàgbà mọ́ ni gbogbo bó ṣe ń mú wọn léègé bó ṣe ń gé wọn léègé ṣeré yẹn ẹ wo ohun bàbá ṣe lénìí bàbá ẹni eléyìí rẹ bàbá ṣe léyìí o bàbá Ọbásanjọ́ mo rò pé wọ́n ṣe student day wọ́n wá ṣe PE wọn something like that ni ẹ bá gbé yẹn sí kí ẹ jẹ́ káwò káfi kásètò kúrò nílẹ̀ ṣé wá rí gbogbo ọtọ́ lọ́njà yìí Àtíkù bá kinní kan jà bá Àtíkù ṣe síìkì yẹn ó ṣeé ṣe kí èmi ló kàn kó wá wò ó ṣeé ṣe kí Òbí kó gbé plane kó wá wò wọn ò bára wọn jà o àwa tá a wà lẹ́yìn wọn la máa Àtíkù lèmi máa ṣe kí lọ́ọ́ ṣe ń pè ké kó olùlẹ̀ ni mo wà fún ẹ̀yìn obedience full ni mo wà fún àwa là ń bára wọn jà àwọn arábíyìn ò bára wọn jà òun ló dẹ̀ ṣe jẹ́ pé ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wọn tọ́kọ̀ ọ̀bọ̀n tọ́kọ̀ àdá tọ́kọ̀ ogbó ẹ̀fún pé kẹ́ máa lọ ṣàìdá àgàgà ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ jẹ́ police ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́run ọba ẹ má dènà de Yorùbá ẹgbẹ́ yín o ẹ má dènà de Yorùbá ẹgbẹ́ yín ẹ̀yin tẹ́ jẹ́ police tẹ́ jẹ́ àmì wa tí a bá gbalẹ̀ wa tán kì í ṣe pé bóyá a máa ní pé àfẹ́ yín mọ̀ ẹ̀yin tẹ́ jẹ́ police wa tẹ́ jẹ́ àmì wa náà lè máa wà lè máa tukọ̀ yẹn ó kàn yẹn pé special training lọ máa gbé yín sí kí kó máa lé yín pé kẹ́ ẹ máa lọ kò jẹ́ bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀ ẹ má lérò bẹ́ẹ̀ torọ́ ọmọ Yorùbá sì ní wọn ò dẹ̀ ní sọ pé iṣẹ́ tẹ́ ẹ ti ní ká kọ́ gbaṣẹ́ lọ́wọ́ yín kò rí bẹ́ẹ̀ Ọlọ́run á ṣe dáadáa fún wa ẹ máa wo bàbá ẹ jẹ́ wọn wo ẹ jẹ́ wo wọ́n ń ṣe PE àwọn méètì wọn classmate wọn. orúkọ tó sórí láì mo lọ máàṣì lọ àwọn classmate wọn nìyẹn. Hello, please be on the line, please. Red Cross yá tẹ̀lé wọn. Àwọn Abẹ́òkúta grammar school nígbà tó wà iṣẹ́ ti dì ó ń kọ̀máǹdì wọn. Fọ́tò dáadáa. Àwọn yóò gbégbà tí fún. Àwọn àgbàlagbà ló ń búlì bẹ́ẹ̀ ni. Ó rò pa mí lòún ṣì wà ní. Ṣé rí bí gbogbo wọn aníkà kẹfìyẹn ṣe rí ni ṣe wá rí ẹlẹ́yà àwọn kan wá yọ fídíò yẹn ò ju fídíò 2 seconds bí nǹkan bí 1 minute lọ ẹlẹ́wọ̀nyà àwọn kan wá yọ nǹkan tí mo fi ń sọ fún yín nìyẹn pé tẹ́ ẹ bá rí àwọn èrò tó pọ̀ rẹpẹtẹ ẹ má lérò pé ìmí ìlọwòrán nínú wọn
àwọn ẹlòmíì wọ́n fún wọn lówó ni bẹ́ẹ̀ ni. Number 3 video ẹ bá mi gbé sí àwọn ẹlòmíì wọ́n fún wọn lówó ni àwọn tó bá wá fún lówó ń gbà míì wọ́n máa ń sá lọ pẹ̀lú owó ni o. Ẹ wá wọ ẹlẹ́yà eléyìí àwọn APC náà ni ẹni tó wọ́n fún lówó rally tó fẹ́ ṣe kò wá fún wọn lówó wá fẹ́ sá lọ ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀. Kẹ́ ẹ lè gbẹnu wọn fi gbọ́. Ẹ bá wa gbé sí number 3 video 44 minutes 44 seconds ni. Kò fún wọn lówó ó fẹ́ sá lọ. And see such embarrassments. What a disgrace. They gave you money to give people and you want to run away with it. What a disgrace. This is an embarrassment. You refuse to release the money that was approved for this rally. This is a very big disgrace. Yeah, this is happening live and direct at Okpara Square. This is happening live and direct at Okpara Square. Bó ṣe máa ń fún wọn lówó nìyẹn. Èmi ni mo ní experience kan gbà tá a lọ sí Chatham House ní London bíbá. Before rally wọ́n ti ń gba list àwọn tí wọ́n ṣe kíni àwọn tí wọ́n fẹ́ gbowó during the rally. Nígbà tó ṣe rally tán nígbà tí gbogbo show ti tán tí àwọn èèyàn ti lọ tí gbogbo àwọn tó wá àwọn kí ló ṣe ń pè àwọn visitor bọ́wọ́n guest tá a ní bẹ̀ tí wọ́n ní àwọn speakers Tinubu ni kí ó ṣe ń pè sanwó òkú ni sanwó agbádá ni ọ̀hún gbogbo wọn wá ṣúná àti kí ló ṣe ń mọ̀ gbogbo wọn ti kóra wọn lọ tí wọ́n ti lọ kí ló ń dúró ṣe níbẹ̀ rally ti tán wọ́n tún sì dúró wọ́n ṣe kí ni wọ́n fẹ́ pín owó so eléyìí mo rò pé màtọ́ ṣe rally tán òun ló yẹ kó fún wọn ní owó ló bá fẹ́ sá lọ ló bá máa lákọrí ẹ̀ bó ṣe ń ṣe nìyẹn wọ́n ń fún wọn lówó tó fi lọ ṣe rally ni wọ́n ń fún wọn ló wá ń pín owó fún wọn kì í ṣe owó mọ́tò owó pé ẹ wá sí rally wípé wá fẹ́ ṣe rally níbì kan agbé mọ́tò sílẹ̀ ó yàtọ̀ ẹ wọ mọ́tò ó yàtọ̀ but ẹ wá sí rally ẹ gba 10,000 bóyá 10,000 nílùú yìí 100 pounds wọ́n fún wọn ní last time tí Tinubu fẹ́ wá ní gbogbo àwọn ọjà yẹn ni wọ́n lọ àwọn ọjà wa àwọn market wa ni wọ́n lọ tí wọ́n lọ sọ fún àwọn ọlọ́jà àbẹ àtọwọn láàrin kìíní pé Tinubu ń bọ̀ tẹ́ bá wá a máa fún yín 100 pounds a máa fún yín ní 150 kẹwàá sọ fún wa pé Tinubu èèyàn dáadáa ni òun ló ṣe kí ló ṣe ń pè irú èmi yìí ọ̀wọ̀ true mo fi wá sí ìlú òyìnbó nǹkan kan bẹ́ẹ̀ yẹn so they do it a lot ìyẹlẹ experience tèmi rí nílùú yìí so ká má ti wà nílé náà wọn tẹbi ń pa ẹ bóyá 2,000 gan ló máa kọ nìkan kan wọn bẹ ṣùgbọ́n 2,000 yẹn á tiẹ̀ ṣìṣó ń jọ á jẹun jọ yẹn ná so kò nílò àfi tó bá fún wọn lówó wọn ẹ wò ó níyàn ṣe ọlọ́kà ṣe àwa tá a jí yán jọkà ẹ ṣeun ẹ̀kọ́ àìbínú ẹ má bínú sí wa ṣẹwọn pa sọ fún yín pé Alhaja Rasheedat ó jẹ́ kó máa darapọ̀ mọ́ wa níjọ́ Monday ṣùgbọ́n ẹ mọ̀ bí ọ̀rọ̀ ìlú yìí ṣe rí ìsídà kémi ráyè kọ́ọ̀n má ráyè ìsídà kọ́ọ̀n ráyè kémi má ráyè ṣùgbọ́n níjọ́ kan ṣá wọ́n á tún wá bá a ṣe program ní agbára ti Ọlọ́run ẹ ṣeun gan ojú òní tì wá àríbá ti ṣe o àárọ̀ náà gbégbá ìgbésẹ̀ wo ní báráyé nú àníwára wa tí o ibi tí ètò yìí bá dé ẹ bá wa share ẹ bá wa like ẹ̀yin tí ẹ bá ti subscribe ẹ bá subscribe sórí channel wa ẹ tẹ̀ ẹ́ wọn kún charge fún bẹ́ẹ̀ ẹ kàn máa tẹ̀ náà ni ẹ tẹ̀ notification button so that a bá bẹ̀rẹ̀ sí í ṣe ètò á lè notify yín pé àti dórí ètò ẹ ṣeun gan ojú òní tì yín o lọ́dọ̀ tí a wá kì í ṣépè nǹkan tí ò bá yé wa a máa educate ara wa ni ìgbà míì a dẹ̀ máa ń gba call bọ̀ ètò tèmi kò kí ń pẹ́ ìjọ tí ẹlòmíì á kàn pé wọlé ẹ mọ̀ wọn nọ́mbà wa ipò wọn fẹ́ béèrè nǹkan kan bóyá wọ́n sì ní wá ẹ̀ tó bá pè wọlé àgbé call bọ̀ ètò tèmi kì í sábà gba call kọ̀ọ̀kan bóyá fẹ́ ṣe bóyá bíi promo àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn la máa ní kọ̀wọ̀n èèyàn pè wọlé ṣùgbọ́n lágbára Ọlọ́run tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀ àbí
tó bá jẹ́ pé nǹkan kan tún wà tá lè bá yín sọ láàrin ọ̀sẹ̀ ẹ tún máa rémi ọmọ yín àbúrò yín olólùfẹ́ yín olùkú yín Queen Ara. Ẹ ṣé mo dúpẹ́ o ká sùn re o àní wàrà wa tì o ẹ ṣe wọn ẹnjìníà wa ẹ bá gbórin ìbílẹ̀ wá sí.